Hi guys, welcome back to another OGs guys. How you all doing? If you are new here, you are welcome, and if you are returning subscriber, God bless you as you always come back to watch my video. My people, Yoruba people don't charge you. Hey, Benin Republic president, the Yoruba people don't they draw in here. Where be say the Yoruba people now don't they take action because they talk say that Benin Republic embassy go yell am out for their hand because they don't they keep quiet. Even the Benin Republic people when we say they be Benin Republic youth, they don't break silence. Say the Benin Republic president don't make them lose their job for Yoruba people, and the business when we say they get together with the Yoruba people. The Yoruba people now don't they talk say Benin Republic now their enemy. Right now, the Yoruba Omogun when we say they dey for outside Nigeria don't take action though. Say they won't enter one trouser with Benin Republic president. Say waiting the Benin Republic president own. Why he go continue to hold Sunday Igboho? Have you want you Sunday Igboho to boost their economic for their country? Waiting really be in problem. Waiting they play exactly. Waiting Benin Republic president want you Sunday Igboho will do when we say they continue to the hold am for there. When they tell the judge say they never still free Sunday Igboho. When we say the president, even the judge self, see say this case where they for ground so Sunday Igboho no get any crime where he commit. Say protest, no be say na their country come protest. No be say a permanent person for their country. No be say a thief. Just say you won't pass border. Ever since then, Benin Republic go let the Yoruba people understand. Say ever since they don't arrest Sunday Igboho, say no stranger or no visitor don't pass that to the Benin Republic. Why they know all those ones? Because they let us understand. Say that they protect Sunday Igboho, but my people, nobody go there for inside prison where they go they talk say na protection. I be that kind of one. Nobody go there happy saying there for inside prison. When we say go call they call and say protection. No. My people, the Yoruba people where we say the day for diaspora don't finally come outside. They send a lot of strong warning message to Benin Republic president. Say the one where we say Benin Republic don't took and so. Now we say na the wrong direction. Or say if they teach and make it better go tell your Gapupu say he no want do again because the one where we say Benin Republic when they do now we say he wants scatter all the old town of the Benin Republic. Now we say Benin Republic won't lose what they get because Benin Republic as we take here for the story oh hell. They thought say you know even big rich one or your town. Talk less of say now then go come the old Sunday Igboho. And many Yoruba people now, if they take action, come talk say they won't go after them. I mean they not talk say they don't give them warning. That is why they are sending a powerful, strong message to Benin Republic president. Say all if they not even go to Benin Republic direct. Now we say all the old embassy when we say they get for abroad, when we say they get for diaspora, they go start to the visit there, they check there. When we say anyone, when we say they want to do their quality for there, they don't go feel succeed to take one. So that is why they put down this message right now. So my people are going to leave on and make una watch the quick video of one of the Yoruba agitators when we say they come outside to come give warning to Benin Republic president. Say even the youth of the Benin Republic president don't tire because they also said don't beg Benin Republic president. Say no put us for wahala, no go buy wahala for another country. If your year reach just now, you go come out for them. Then now you go come they put the poor one where we say they don't get money like you, they put them for trouble. So no come post and sand inside our gari. So my people, I go leave on and make una watch the video and mean I don't forget to let me know waiting on a thing for the comment section, my people. Baba wa pon ele Yemi si ni ọ̀gá kí no ti ẹ pé náà de bá ní bá ya pon le torí tó o bá Yemi si máa pon ele ìwọ tó bá pon mi le máa kun ẹ lábùkù àmọ́ asibi tá wà yìí sìn ẹ̀yin ọmọ Kútọ̀nù Benin ẹ má bínú mo bẹ̀ nítorí Ọlọ́run a máa tẹ̀ sí president yín lójú láìpẹ́ yìí o a máa wá gbé kúrò lórí gbogbo àwọn bú ọba yẹn a máa wá face president yẹn correct báyìí because báwo ni ìjọba Nàìjíríà ṣe máa control ẹ kó mú ọmọ lọ́mọ dání di 2023 láì ṣe pé ó ṣe plan wọn nìyẹn bọ́ ẹ jẹ́ kí sọ́tọ̀ plan ṣe ẹ jẹ́ kí sọ́tọ̀ fún yín international community máa dìde a máa wá sùn yín torí gbogbo Benego ẹ̀ tó Èkó gbogbo ìlú wọn tó Lagos state ẹ̀ tó but now à ń bẹ̀ mo lè sọ iye fídíò tí mo ti ṣe tó dẹ̀ ń lọ bá president yìí direct I swear to God tó yẹ pé ẹni tó ní kí n máa ṣe ó lọ ń play fún president yẹn tó dẹ̀ sọ fún mi wọ́n pé Alhaji
kò sí tí kò ń gbọ́ ẹ rí àwọn fídíò clip 1 minute tí tẹmárì ti máa ń ṣe yẹn president yẹn wọ́n ń play ẹ̀ fún at the end of the day a gbọ́ pé wọ́n ní Buhari ló ní kó mú dání bẹ́ẹ̀ni ìyẹn ò kàn àwa o a máa tẹ̀ sí president yẹn lójú o ó dẹ̀ gbọ́ ó dẹ̀ mú dání. ó fẹ́ ó kọ̀ torí president Kútọ́nù Benin Republic you are looking for a big problem from ọmọ Yorùbá you are looking for a very very big problem tó yẹ pé tí problem yẹn bá dé wàá wá blame ẹ because instead kó ra jókòó àwọn ọmọ ìlú ẹ̀kan ti ń kùn náà. àmọ́ ìlú ẹ̀ mọ́mọ́ àmọ́ ìlú ẹ̀ ti ń kùn pé kò fi ẹni ẹlẹ́ni lẹ̀ wọ́n ti ń kùn. ṣe tí wọ́n fẹ́ gbọ́ máa rìlíìsì Sunday Igboho sọ́wọ́ àwọn kìnìún o torí gbogbo bẹ́ẹ̀ ṣe ń yọ ṣọlẹ̀ ń yọ gbọ́ alájẹrí pé mò ń tẹnu mọ́ kinní yẹn bẹ́ẹ̀ni tó o bá rìlíìsì Sunday tó ti lọ pe àwọn kàbá pé kán wá ṣe ṣége. àwọn Boko Haram tó ti ní kó lọ dúró kó wá àtáàkì ẹ̀ that means pé a ní dúró de Yorùbá nation mọ́ àwa fèsì Benin ìjà yá wá dìjà French ọwọ́ tí ọ̀gẹ̀dẹ̀ bá tiẹ̀ gbé ni àti Yorùbá ìsọ̀rọ̀ alájì ọwọ́ tí ọ̀gẹ̀dẹ̀ bá gbé ara ẹ̀ ló máa fi lù lágbára Ọlọ́run ṣe rí èrè tí èmi máa sọ kò ní pọ̀ jù èmi kọ́kọ́ fẹ́ bẹ gbogbo àwọn politician wa ní Nàìjíríà mo bẹ̀ yín gidi gan ni ẹ jẹ́ ká nìyẹn sọ̀rọ̀ ẹ jẹ́ kó sọ̀rọ̀. Hello. ẹ bá a dá sí tó hello. Ẹ kú ètò bros ẹ má bínú ẹ mọ̀ pé àwọn tó fẹ́ pè lórí program yìí pọ̀. ẹ sọ̀rọ̀. Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ wà very very important sí life àwa ọmọ Yorùbá. Ọlọ́run ṣẹlẹ́gbọ̀n tó wà lẹ́yìn yẹn náà mo kí wọn o Ọlọ́run mo kí wọn. ẹ ṣeun bọ́dà. ẹni tó dẹ̀ pè tán kí ẹnìkan pè tó ń fún wa ní breakdown salary wọn yẹn ẹni yẹn clear a lot of problem tó ti lè wà lọ́kàn a lot of people. Ṣùgbọ́n ṣe rọrọ̀ tẹ́ ẹ̀ sọ lọ́wọ́ yìí ni mo ṣe pè padà ọ̀rọ̀ pírẹsidẹ́ǹtì Kòtónú yẹn. Ṣé ti rí nǹkan tó ń ṣe àti bẹ̀rẹ̀ mo ti sọ mo pè lórí ṣóyìn náà gbà yẹn. mo rántí. Kò ń ṣe inú wa ń dùn pé wọn ò dá padà sí Nàìjíríà. Ṣùgbọ́n ṣe dáhùn Haúsá yẹn náà wọ́n mú àwọn Fúlàní wọ́n bẹ̀rù wa náà dé stage kan. Àwọn náà ẹ má dá padà ṣùgbọ́n ẹ má jẹ́ kó continue journey yẹn. Ṣùgbọ́n torí tó bá continue jó tí ẹ lóye bá continue journey wọn ó máa tún publicize gbogbo problem táwọn ọmọ Yorùbá ní ó máa jẹ́ kí everybody gbọ́n pa wa mọ́. Now ṣe rí ẹ yẹ kí president ìlú yẹn kàn wá sọ fún wa nísìn lábẹ́ òfin wo náà fi di Sunday mú. Thank you. God bless you. Abẹ́ òfin èwo kò ṣe Nàìjíríà kò ṣe lù yín kí lẹ dì í mú fún. kí ló ṣe. Iṣẹ́ ti rí ẹ má jẹ́ ká máa tọ́nà sọ̀rọ̀ para wa ẹ̀gbọ́n mi ṣe dé fún àwọn tó ń ṣe program tẹ́ ń ṣe irú tẹ́ ń ṣe yìí olóòótọ́ kọ́ ló pọ̀ nu gbogbo wọn o àwọn tó ṣẹ́ fún Buhari wà nù wọn o torí pé kọ̀ọ̀kan ti yín mọ́ lẹ́sẹ̀ ń wò pé bóyá ọkọ̀ everybody mọ́ o. ẹ má jẹ́ kí n parọ́ fún yín o mo mọ program tí mo ti gbèrè tó yẹ pé mo ti rí pé nǹkan tó máa fà ó tọ́ fún àwọn ọmọ Yorùbá wọn ò gbà kó jáde o because wọ́n mọ nǹkan tó ń ṣe o ṣé ìjọba ni wọ́n lágbára ju bá ṣe rò anyway àwọn tí ò bá mọ̀ ló máa rò pé wọn lágbára agbára pọ̀ lọ́wọ́ wọn so bọ̀ irú ẹ̀yin tí tó yẹ mo ṣe ń tẹ̀lé program yìí mo lè ti tẹ̀lé kọ́rọ̀ Yorùbá nation tó dé. mo rántí àmúmọ́. ṣùgbọ́n ṣe dáwọn ọmọ Yorùbá mi ní ká instigate ogun mi ní ká instigate ìjà point mi rèé first thing first ogun gbọ́dọ̀ ṣẹlẹ̀ ká tó gba Yorùbá nation. ó ṣọ́ọ̀dù. àwọn kan ti mọ. kò sí kò ṣe ti kò pé bẹ́ẹ̀ mo lágbára mi kú lóògùn Ọlọ́run kúkú mọ̀. àbí Ọlọ́run. àtọwọ́ kò sí ìtí mo ní ṣùgbọ́n mi ní tọ́ra mi jẹ́ òyìnbó máa ń pè kíní kan ní aims wọ́n dẹ̀ máa ń pè kíní kan ní objectives. aim yẹn ní nǹkan tó fẹ́ ṣe objectives yẹn ní ìgbésẹ̀ tó máa gbé tó máa fi rí nǹkan yẹn gbà for example aim mi lálẹ́ yìí ni pé mo fẹ́ jẹ́ gbìn objective ni pé màá rà gbìn mo fẹ́ garnish gbìn ni o màá ra tàtàṣé màá ra tomato màá ra gbogbo tí màá fi jẹ gbìn yẹn ṣé ń gbọ́ mi? Hello? mo gbogbo ara fi ń gbọ́ yín. So affect the Yorùbá nation irrespective of bóyá mo fẹ́ àbí mi ò fẹ́ ṣé a ti decide pé a fẹ́ gbà if the answer is yes that is our aim then objectives yẹn ni pé àwọn ìgbésẹ̀ wo la máa gbé tàfi máa rí gbà ṣé ti rí ta bá nírònú bá ṣe rò pa nírònú pé wọ́n máa mú Sunday Igboho yẹ kó ti wà lára plan wa pé tó bá dé stage kan wọ́n máa mú
ó yẹ kó ti wà lára plan wa pé bàbá Tinubu ò ní tẹ̀lé wa o Ọ̀tẹ́dọ́lá tó lówó ò ní tẹ̀lé wa o gbogbo àwọn tó lówó Yorùbá ò ní tẹ̀lé wa o Ọlọ́run fún wa ní Pòfẹ́sọ̀ Akíntóyè yẹn ni Ọlọ́run ló fún wa níyẹn Ọlọ́run ló fún wa bàbá yẹn ó yẹ ká ti wá máa rò pókè tó bá dé stage yìí ìgbésẹ̀ wo la máa gbé divide and rule tá à ń sọ yìí náà tẹ́yìn náà ṣẹ̀ṣẹ̀ wá ń sọ pé òkè mẹ́yẹ̀ ká bá àwọn ọba mọ́ Ọlọ́run stages le everything mo dẹ̀ bá dúpẹ́ kọ́ Ọlọ́run ti fẹ́yìn náà lóye yẹn ààbù wọn mọ́ even ààrẹ Gani Adam ẹ má wọrí ààbù. èmi ò ń bú ọba from my beginning èmi ò ń bú ọba mo kàn lè mú correction díẹ̀ wá. bẹ́ẹ̀ ni bọ́ ẹ má bá wọn sòótọ́ mo dẹ̀ láìkí bẹ́ẹ̀ àwọn ọba wa náà ààbù pépé nǹkan tó ń ṣe dá o ṣùgbọ́n ààbù wọn torí ìgbà tọ́rọ̀ yẹn fẹ́ bẹ́yìn yọ wọ́n wá bẹ̀rẹ̀ sí bú àwa tá a wà ń lo òyìnbó pé àwa la instigate ogun pé a lè lè jà òótọ́ dẹ̀ ni a lè jà ṣùgbọ́n ẹ má jẹ́ ká parọ́ tọ́ra wa àwa ti mọ̀ pé àwọn Fúlàní ò ní gbéjọba lẹ̀ gbàgbé story kò sí ṣẹ́kiri àwọn èèyàn máa ń sọ pé UK fẹ́ gbà Scotland fẹ́ gbà ìjọba lọ́wọ́ UK ò pa wọ́n listen ẹ kí n fi láwọn example méjì fíù kan ẹ̀gbọ́n mi kò sí ìlú náà tẹ́tí mọ́ ilé ayé yìí tó ti fẹ́ gba òmìnira tí United Nations dá sí o. gbogbo ìta ló ń protest wọn United Nations yẹn òfútù fẹ́ tẹ̀ mo ti ẹ má sọ. get me wrong gbogbo ẹ̀ ló ní pàtó máa take ṣùgbọ́n ṣé ti rí Nigeria is a sovereign nation. àìmọye àwọn ìlú tó yẹ pé kò sílùú kan tẹ gbórí tó gbòmìnira láìsógun kò dẹ̀ sílùú United Nations ò lè pàṣẹ fún Nàìjíríà náà so Nàìjíríà dẹ̀ mọ̀ ṣe láwọn Fúlàní yẹn wọ́n gbọ́n ju bá ṣe rò lọ kò sílùú kan Amẹ́ríkà ja ogun gidi kan tó gbàdá wọn lọ́wọ́ Britain kò sílùú náà Spain àwọn ìlú kan wà Spain sọ pé wọ́n bẹ́ẹ̀ Catalan àbí kíní kan wọ́n ti ń tra àti kúrò láàrin Spain for how long wọn ò rí ṣe ẹ̀gbọ́n mi Pep Guardiola Man City manager ó wò pé nítorí pé football jẹ́ very big thing kó ń wá sórí football kó wá sọ ń pa ẹ̀ ìgbà tó sọ ń pa ẹ̀ wọ́n criticize ẹ̀ UK United Nations America wọn ò ti torí ẹ̀ dá sí ẹ̀gbọ́n mi ní 2020 gbogbo àwọn èèyàn jáde ní Lekki tó gate protest mo kàn fẹ́ sáré fún yín ní breakdown kan kí lẹ fi pé àwọn pípù yẹn kí lẹ fi pé ó wà lọ́kàn wọn àti Yorùbá o àti Ìgbò kódà kó ń ṣiṣẹ́ ká Haúsá láàrin wọn kí ló wà lọ́kàn wọn kí wọ́n gbọ́kànlé tí wọ́n fi wò pé ok ó ti tó time ta gbọ́dọ̀ lọ protest against àwọn ọlọ́pàá tó ń pa wá yìí ẹ̀gbọ́n mi is United Nations is international community o wọ́n lérò pé àti wà láyé social media wípé ta bá ń post bọ́n ṣe ń pa wá wọ́n á lè hold àwọn ìjọba Nàìjíríà responsible ẹ̀gbọ́n mi wọ́n post bọ́n ṣe ń pa àwọn ọmọ Yorùbá o United Nations ṣe nǹkan kan sí o Hillary Clinton sọ̀rọ̀ lórí ẹ̀ ó tweet even Joe Biden ó kù díẹ̀ kò rí president nígbà yẹn ó tweet nípa ẹ̀ ìgbà tó dórí èyí tó níkà níwájú wọn ó fọ̀rọ̀ Nàìjíríà sẹ́gbẹ̀ẹ́ ni o United Nations yìí ni MKO Abiola gbọ́kànlé ìgbà tó dìbò tó hàn fún níbò ìgbà tí kan wá mú nílé BBC wà lórí live mò ń wò lù yìí MKO Abiola sọ pé wọ́n ti wá gbé mi ó rẹ́rìn báwọn sọ̀rọ̀ ni because he believed in the international community pé United Nations Great Britain America will get involved MKO Abiola lógun ọ̀fẹ́ ni wàhálà àwọn ọmọ get involved. They did not get involved. Example United Nations example kejì ní MKO Abiola he believed so much in the international community they did nothing. Now example kẹta tó máa fún yín Nnamdi Kanu ni o ó lóun òun British passport is ẹ má jẹ́ kí n ṣe pé lórí ètò is nonsense is bollocks mo ní British passport so tíjọba Nàìjíríà bá gbé mi lọ́la wọ́n gbé mi fẹ́ ni Nnamdi Kanu lóun ní knowledge òun nígbà oníwà o ìgbà tó máa wá gbé ṣe mọ̀ pé wọ́n gbé nílùú mi as a British citizen ni ṣe mọ̀ pé Nigeria passport kan náà fi gbé ní Kenya Britain ò sọ nǹkan kan sí o America ò sọ nǹkan United Nations ò sọ nǹkan kan sí o ẹ̀kẹ́kẹ́ tún fi yẹn lé ó dé sample kẹta example kẹrin ṣòwò rẹ ni o òun náà lóun l'American passport òun ní green card ló ní kò ní. ẹ̀gbọ́n mi bóyá ó tiẹ̀ ní bóyá kò tiẹ̀ ní ṣẹ́rẹ́ tó yẹ kí wọ́n máa bèrè jùlẹ̀ ayé yìí ẹni tó bá jẹ́ journalism ni ṣẹ́rẹ́ irú ẹ̀yìn yìí kò sẹ́ni tó yẹ kó ọlọ́pàá Nàìjíríà máa bẹ̀rù yín because tó bá fọwọ́ kàn yín gbogbo ayé á gbọ́ ṣùgbọ́n ìgbọ́n tí mo fẹ́ pàfíyèsí wa ti pé kí ló ń jẹ́ gbogbo ayé kí láyé fẹ́ ṣe sí tán bá gbọ́ ẹ̀gbọ́n mi tẹ́ bá gbá mi létí sìn tí máa wò pé èèyàn mi bẹ́ẹ̀ ni máa complain my point is kí ló máa ṣẹlẹ̀ lẹ́yìn complain yẹn if it is nothing ẹ jẹ́ ká fúnra one brain so
gbogbo àwọn example tí mo fún yìí international community là ń gbọ́kànlé. àwọn èèyàn sì ń tẹnu mọ́ ọba ọba àfúnra wa sọ tọrọ pé orí ẹlòmíì ò tó international communities yẹn lè ṣe. what about the therefore back to contract drawing board. ó lọ bèrè lásòrò. ẹ tó bá ní anything mi ní kẹ́ ló máa pààyàn o ẹ jẹ́ bá káwọn ọmọ Yorùbá kan máa dira ogun lẹ̀ tó bá fẹ́ gbára wọn ní o kò sí business kankan ní Nàìjíríà yàtọ̀ sí port Èkó yẹn àti epo Nàìjíríà tó ń fún Nàìjíríà lówó ju àwa táwọn sẹ́ni owó lọ Nàìjíríà lọ. o ṣe brother mi ẹ̀gbọ́n ẹ lọ kọ́lẹ̀ lẹ́nu. thank you very yàtọ̀ much. sí epo àti port tó wà lẹ́kọ̀ọ́ yẹn kò síbi tí Nàìjíríà ti ń rówó ju gbogbo ẹ̀yin tẹ̀ sẹ́ni $20 $300 $500 sí Nàìjíríà lọ. but ìgbà tó ṣẹlẹ̀ àwa táwa ní lamẹ́ríkà táwa ní UK we became irrelevant wọn náà ń bú wa so ẹ jọ nítorí Ọlọ́run nǹkan tá a bá fẹ́ ṣe sí Sunday Igboho in terms of pé kí president yẹn lè feel wọn tó rẹ̀ mo ṣe pè yín padà okay kí president yẹn lè feel o ṣe brother mi ẹ ká release our people yẹn má bínú ẹ ṣe jàre brother wa ṣe rí fún gbogbo ẹ̀yin tẹ́ bá wa dá sí adúpẹ́ bọ̀ èmi sì máa sọ̀rọ̀ president alone it's high time tó máa jẹ́ pé gbogbo àwọn ọmọ Nàìjíríà ibi tí orí àwọn blogger Nàìjíríà ò pé sí gbogbo àti bẹ máa yìí àti fogun lébẹ àti fòṣà òkè bẹ àti fi gbogbo ẹ̀bẹ̀ kò dá lóṣù míì láti tún mú yìí ẹ jẹ́ agbéṣépè. ó yá wọn náà ọjọ́ jí wọn lọ 2 month vacation. imagine 2 month vacation ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní máa tákù wọn ní Kútọ́nù. wọ́n bẹ̀rẹ̀ sí gbá géèmù pẹ̀lú wa. president yẹn ló yẹ kẹ́ jẹ́ ká gbé kí gbogbo the whole world gbọ́ eléyìí ò ń ṣe àsìkò ọba kan àbásìkò Jábélé àbásìkò Ọ̀ọ̀ni àbáláàfin àbí Ààrẹ Ọ̀nà Kakanfò gbogbo àwọn yẹn trash ni divide and rule ni wọ́n kàn try láti frustrate wa ni because the more ta ṣe ń continue ní ọjọ́ ń lé àwọn dẹ̀ ń plan election before you know. nísìnyí oṣù kan la máa fi mú December that's right. ẹ kọ́ ní 2022 ó ti tán. tó bá dẹ̀ ti di June July wọ́n bẹ̀rẹ̀ sí ṣe campaign. oyinbo next year ni campaign wọ́n ti campaign already. ọ̀gá ni wọ́n ti bẹ̀rẹ̀ díẹ̀ díẹ̀. kò ní di June July because 2023 ni ó gbà náà máa ṣe election wọ́n máa ṣe election ní 2023. wọ́n máa bẹ̀rẹ̀ sí campaign nísìnyí. okay now advice mi sí gbogbo ẹ̀yin èèyàn wo tó bá ń sọ̀rọ̀ kó bá jẹ́yàn mẹ́ta ló ń wọ̀ ẹ́ níjọ́ tó bá ti mẹ́nu bà Yorùbá nation àwọn èèyàn máa listen sí ẹ sọ̀rọ̀ lórí Yorùbá nation ẹ fi ìjà sílẹ̀ ẹ lágbájá Buhari ẹ ṣe ẹjẹ́ kan bú mi èpè wọn ò lè ràn mí ẹ fi èpè wọn lẹ fi èbé mi náà ṣépè fún. bewúrẹ́ bá bojú ẹ̀yìn. a fi èpè fẹ́lẹ́pè. bágùdọ̀ bá bojú ẹ̀yìn. a fi èpè fẹ́lẹ́fè èpè ni wàláì ilẹ̀kẹ̀ tí àgógó bá dẹ̀ sí ọrùn ara ẹ̀ ló máa ń sí sí o. àwọn ò nílò láti báyọ̀ kọ́kọ́ ṣépè bọ́tì sí ẹ jẹ́ ká fèsì bó ṣe máa fi Sunday lẹ̀ Sunday ní number 1 o. that's our priority. tá a bá gba Sunday Odùduwà nation wa ẹ rí i pé gbogbo wọn ti èèyàn kan sọ àwọn òpònú kan sọ ní ẹ rí i pé gbogbo wọn ti jókòó. mo tún rí àwọn máa kan náà yẹn náà sọ̀rọ̀ bó ṣe ń bú olóyè Sunday Igboho ló ń bú Dara ló ń bú Ààrẹ Ọ̀nà Kakanfò àti ẹ̀ wá mọ́ bí tí yẹn fi sí ìyẹn kan yáàbù everybody ni. I like the man but kò jẹ́ ká mọ ibi tó ń fì sí ìgbà tó bá parí ọ̀rọ̀ ẹ̀ ibi tó parí ọ̀rọ̀ ẹ̀ tí mo like sí ó ní Ìgbòho wake wa up ẹ ti mọ ọ̀bọ ẹ̀ tó ṣe gidi 20 minutes ó lòun ló jí gbogbo wa the guy is a very good guy lórí level yẹn but now what are we doing eléyìí ó ṣe àsìkò kíní kan à ń búyàn ẹ wo èmi mi pàṣẹ bọ̀ àbá tèmi sìn ní pé ẹ jẹ́ ká tẹ̀ sí president alone lójú ẹ jẹ́ ká jẹ́ kí world news kó gbé ẹ jẹ́ Alhaji ẹ fún wọn ní èsì ọ̀rọ̀ ẹ mọ̀ pé mi pẹ́ dé Benin Republic ó yá ẹ jẹ́ kó sọ. ẹ ṣeun ẹ̀yin gbogbo ẹ̀yin èèyàn wa tí ẹ ń wò wá níwájú Ọlọ́run àtẹ̀yàn ṣẹ́rí Benin Republic wọ́n ṣe dáadáa pẹ̀lú wa o wọ́n ṣe dáadáa gidi nígbà tá a débẹ̀ ní ọjọ́ Friday despite pé mi ti ẹ̀ pẹ́ kí n tó débẹ̀ tó ní nǹkan tá a gbọ́ lórí brother wa tí yẹn kọ́kọ́ hold mi sílé bẹ́ẹ̀ nígbà tá a débẹ̀ wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ṣe rally wọ́n pè wọ́n wọlé lẹ́sẹ̀kẹsẹ̀ wọ́n ní kán fún àwọn ní èèyàn méjì wọ́n dẹ̀ fún wọn ní èèyàn méjì gbàtà yẹn lọ wọ́n kó gbogbo proof wọ́n ṣe lọ sí ilé Ìgbòho tán da gbogbo lẹ́rù gbogbo tán ṣe bọ́n ṣe gbókù lọ everything pẹ̀lú fídíò wọ́n kó wẹ̀lẹ̀ wọn lọ́wọ́ ambassador wọn ló jáde sí wọn
ambassador wọn. ó dẹ̀ mú èèyàn méjì wọlé àwọn apẹ́ka tó dé. ó dẹ̀ bá wọn sọ̀rọ̀ ó wá promise wọn pé àwọn mọ̀ pé bọ́rọ̀ ṣe rí rèé o pé nǹkan táwọn ń gbọ́ ọ̀tọ̀ ṣùgbọ́n nísìnyí tá a ti gbọ́ nǹkan táwọn ti gbọ́rọ̀ yìí sí. wọ́n máa pass message fún. àwọn máa pass message sí president wọn wọ́n dẹ̀ máa ṣiṣẹ́ lórí ẹ̀. àtúkọ̀ lẹ́tà náà akọ̀ lẹ́tà àgbé lẹ́tà lé wọn lọ́wọ́ wọ́n náà wọ́n gbọ́ pé wọ́n sọ pé ṣe ni Ìgbòho ń dà lóru pé àwọn mọ̀ pé bọ́rọ̀ ṣe rí rèé nísìnyí. tí Ìgbòho bá tẹ̀ ń dà ní kí ló kọjá láyà wọn bẹ́ẹ̀ ó rè bó ń lọ sí Germany ni. nǹkan tó lọ sọ fún wọn lọ́hùn nìyẹn. ẹ̀bọ̀ kí nìyẹn ní í ṣe pẹ̀lú èèyàn tó fẹ́ travel nítorí pé mo jẹ́ tọ́ọ̀gì sí mi lè travel mọ́. ó dẹ̀ ti ń gbàgbé kọjá lọ́wọ́ ọba náà ló ti ń gbàgbé kò lọ́wọ́. tí ì ṣẹ̀ṣẹ̀ máa gbàgbé tẹ́tẹ̀ ẹni bó ṣe lọ bóyá ń bọ̀. so ní àfikún ọ̀rọ̀ ẹ parí ọ̀rọ̀ yín kí tó fi lé. so wọ́n ṣàbẹ̀ wá wọ́n ní ká end rally yẹn gbogbo rally bẹ́ẹ̀ lójú 2 or 3 hours wọ́n ní ká end yẹ wọ́n dẹ̀ bẹ̀ wá. wípé àwọn èèyàn mọ àwọn ládùúgbò yẹn pé àwọn oṣù ní jàgídíjàgbọ̀n ọ̀sẹ̀ fẹ́ gbọ́ ọ̀sẹ̀ méjìlá fún wọn o. alájì yẹn jẹ́ ń parí ẹ̀ ọ̀sẹ̀ méjìlá fún yín president Talon àti gbogbo ọmọ Benin àti Kútọ́nù àti fún wọn ní ọ̀sẹ̀ méjìlá after 2 weeks on the 15 à ń padà lọ́bẹ̀. bẹ́ẹ̀ni that's our plan. 14 or 15 à ń padà lọ́bẹ̀ ṣé ní ariwo tí kò fẹ́ kó gbé àwa gbélù dání àgbé agolo àgbé everything la máa gbé dání lọ́bẹ̀ because tí wọ́n bá release olóyè Sunday Igboho fún wa a fẹ́ kó kú síbẹ̀ but ibi tó surprise me nobody should call this number ẹjọ́ tó rọ lọ́hùn number ìkọlẹ̀ ẹni tó bá fẹ́ pè is +202 855 1748. ẹ tẹ̀ mọ́ kó tó ṣẹlẹ̀ ṣe níbẹ̀ yẹn resident area ni in fact mi mọ̀ pé ibi tí embassy wọn wà nìyẹn is a resident area jẹ́ pé in fact mo kàn wò kí náà ń ṣe ń bẹ̀ yìí kí náà wáyà tó ń fi lọ bẹ̀ yẹn so kó tó ṣe kí ariwo yẹn kó wà ń bẹ̀. a máa wá pariwo ń sìn. nǹkan tó ń sá fún gbogbo ni. no Alhaji àti gbọ́ a pariwo bọ́ ẹlẹ́ẹ̀kejì tá a bá padà lọ tá a bá ti ṣe mítì inú wíìkì yìí bóyá jọ Monday máa bẹ̀ wọ́n kọjọ kan fi sí Monday or Tuesday a máa wá padà lọ tí a bá ti gbọ́ nǹkan kan láti October 30 tá a ti lọ àti mú first lẹ́ni ó ti di 3 days so tá a bá ti gbọ́ nǹkan kan a wá padà lọ sí Benin Republic a lọ bá wọn fa embassy wọn a lọ bá wọn fa kùrákù torí níta máa bá wọn fà neighbor máa jáde àwọn neighbor àdúgbò wọn á jáde pé kí ló dé kàn release but èèyàn kan sọ̀rọ̀ ń bì ó Yorùbá nation ló fi ṣe kí ni ó dẹ̀ wà nù comment èmi náà Alhaji so pé wọ́n mú Sunday Igboho sìn kò sí ọmọ Yorùbá kankan tó lè jáde ẹ jẹ́ ká pa ti àwa tá à ń lẹ́nu là ń ní lórí social media àgbà bẹ́ẹ̀ kò sí alágbára kankan ní Nàìjíríà mọ́ nílùú Yorùbá tó lè forward. àwọn politician ti rà wọ́n. àjò tí wàá sún èmi báyìí. ẹ mọ̀ kó tẹ́bi tẹ́ fẹ́ sọ èmi fẹ́ bẹ̀ àwọn politician wa kọ́ lọ bá Buhari sọ̀rọ̀. ẹ fẹ́ bẹ àbẹ fẹ́ ṣépè fún mi. ẹ máa ní sùúrù ẹ máa gbọ́ ṣèbí game la jọ ń play èmi fẹ́ bẹ̀ wọ́n ni kọ́ jọ tó lọ́hùn kọ́ wọ ọlá omi Yorùbá táwọn ọmọ kọ́ lọ bá Buhari sọ̀rọ̀ pé kó jọ kó jẹ́ kó release Sunday Igboho kọ́ wá sọ fún Sunday Igboho pé ókè o máa bọ̀ nlé kọ́ declare unwanted káwọn máa campaign ọ̀rọ̀ election ti tiwa káwọn náà máa sọ̀rọ̀ Yorùbá nation tiwa káwọn tó máa win. wọn ò ní gbà láyé. káwọn tó máa win ẹ mọ̀ kó tó ṣẹlẹ̀ ṣe rí èrò Èkìtì tá púùlù yẹn bàbá olówó nìkan ló púùlù ẹ̀ gbogbo politician tó wà ní gbogbo àgbáyé. bẹ́ẹ̀ni. kò sí ẹni politician tó bá lóun púùlù orí èrò tí Sunday Igboho púùlù ní Èkìtì yẹn kó jáde wá lẹ́yìn bàbá olówó akọ̀dọ̀ fi Abíọ́lá wé díẹ̀. kó dẹ̀ fi fídíò hàn wá. kó fi fídíò hàn wá nǹkan tó bá àwọn wèrè yìí lẹ́rù nìyẹn pé nǹkan tó gbẹ̀dì yìí ń bá lọ yìí nǹkan tó ṣe wọ́n nìyẹn. àníkẹ́ má pè sórí nọ́mbà yìí please. sẹ́yìn bá mọ̀ ìgbà yìí tọkùnrin ẹ̀jẹ̀ ọmọ ọkọ ní ẹ̀ṣọ́ ọmọ Yorùbá ẹ̀ṣọ́ ọmọ àlè ẹ̀yin ẹ jẹ́ kí Sunday Igboho kó máa bọ̀ lé kó má tẹ̀ tó má tẹ̀ yára pé òun lọ sí Germany yẹn ni kó má lọ sí Germany o máa bọ̀ lé kẹ́yìn wọn máa campaign lọ́wọ́ òsì káwa náà bọ́ sọ́wọ́ ọ̀tún kó ló di pé àwọn èèyàn máa ṣe referendum fún wa káwa ẹni tó máa win àwa nígbà tí náwó àwa ò ní owó tẹ́ ẹ ní gbogbo ìjọba tẹ́ ẹ ń kó àwa ò ní ṣùgbọ́n ẹ má gbàgbé pé alọ́lọ́run kò dẹ̀ sí ó pẹ́ ó yá ọ̀rọ̀ Ọlọ́run ló máa ṣe gbẹ̀yìn torí pé Ọlọ́run ṣe kí ni ó dá Yíbò ó fún léde títí ẹ̀ ó dá